bàbá Sálíù ni wọ́n ti gbé dé báyìí. pátá lọ́tún ìdí báyìí láti lọ kí àbáwá Sálíù Àkànmú Adétúnjì. Gbogbo mọ́gàjí ilẹ̀ Ìbàdàn káàfàtà. Ẹ máa bá ẹbí padà báyìí. Ẹ ṣeun o. Ọmọ rẹ̀ ni ó gbẹ̀rẹ̀ àwa náà o.
Yes. Àwọn mọ́gàjí Ìbàdàn àwọn là ń rí yẹn. Wọ́n ń kí bàbá. Wọ́n ń pè the last image. Bí àwọn mọ́gàjí ṣe ń lọ yìí, kí àwọn baálẹ̀ kí wọ́n tẹ̀lé wọn. Gbogbo baálẹ̀ tó wà lórí ìjókòó, ó yẹ tẹ̀lé wọn. Ẹ̀kúnrin gbogbo baálẹ̀. Ẹ̀ka yìí bàbá wọn. Gbogbo baálẹ̀ tó wà ń bí, ó yẹ tẹ̀lé àwọn mọ́gàjí. Gbogbo baálẹ̀ tó wà ń bí, the last image please. Ṣé kò sí baálẹ̀ kankan bí ni? Wọ́n ti wọlé. Ẹ jẹ́ kí àwọn baálẹ̀. National anthem. Ẹ jẹ́ kí gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ náà kí wọ́n ṣe tiwọn náà. Gbogbo alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn mọ́kànlá dìde. Ó yá dìde. Gbogbo alága ìjọba ìbílẹ̀. National anthem please. National anthem. National anthem. National anthem. Ẹ jẹ́ dìde lẹ̀ fún orílẹ̀-èdè wa. Oyo State Anthem. CCII. Yes. Ìbàdàn anthem. Ìbàdàn ìlú orin ìlú ìbò. Olúwa ṣe ọ̀ní gbogbo. Fọ́ọ̀lì àtàlejò. Ó dára ó lẹ́wà ìlú tó tóbi, kò síbikíbi tí mo lè wà lórílẹ̀ ayé tí mo lè gbàgbé ìlú Ìbàdàn. Ẹ bá ń gbọ́ mọ́ òkè, ẹ bá ń gbọ́ mọ́ òkè. Ọmọ òkè dùn ún bí báàrí lónìí àrìn lọ́la. Ọmọ òkè dùn ún bí báàrí lónìí àrìn lọ́la. Àṣàrà ọ̀pọ̀lọpọ̀. Yes, ẹ jẹ́ kí.
ṣé má ti rí ẹ ti kú ni. à ń pè é méjì lọ́wọ́. àwọn aláṣẹ. àwọn aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́. àwọn tó kù tí a gbè tí wọ́n wá pé last homage Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àwọn aláṣẹ ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti wà ní kí wọ́n máa wọlé bọ̀ ẹjọ́ tí dókítà dọ́kítà bá ń bọ̀ ẹ fi ojú ọ̀nà yẹn sílẹ̀ pátápátá o ń bọ̀ ẹ fi ojú ọ̀nà yẹn sílẹ̀ pátápátá ìpínlẹ̀ Ọ̀yọ́ yes àwọn aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ àdùwà ní àbáyé. àwọn baálẹ̀ tá a pèlè ẹ̀ka wọn làwọn ti ṣe tó ń tà wọn. àwọn oníṣẹ̀ṣe ni o àwọn oníṣẹ̀ṣe la rẹ́dì báyìí àwọn oníṣẹ̀ṣe. ẹ máa pè ní ẹjọ́ ẹ máa gbọ́ bẹ́ẹ̀ bá ti ń pera wa ní kẹ́ ẹ jábọ̀ dìde. kí gọ́fìnà àtàwọn aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ gbogbo alága ìjọba ìbílẹ̀ náà gbogbo àwọn káàrà lókè alága pátápátá. wọ́n fi àbá ìlú ìṣòro ibi ẹjọ́ ẹ jẹ́ ká.